ẹ fẹ́ rí wèrè. kí ló ń sọ níbo la fẹ́ wà yìí. kò sí tó kẹrù àwa yìí. mi ò fẹ́ gbogbo rẹ̀ dàrí wájà jẹ́. dàrí gbogbo rẹ̀ ó sì lè jẹ́ ọ̀sìlẹ̀jọ́ lọ́mọ lọ́wọ́. ṣé mi mo jọ́ lọ ni èèyàn máa ń torí kéèyàn dára ní ìbájọ́ wà lẹ́nu ọjọ́. kò ṣe òní. bá ní bèbí wèrè. àmì àgbà bá lè dédé lọ. owó ìdìbò sáà ní pé o bá lọ. bàbá ẹ̀gbọ́n bá lè ràn wá lọ́wọ́ jágùn. bọ̀dá yìí ẹ dákun bẹ́ẹ̀ Zémi. ẹ̀yin ni ẹ wá. Kò sọ́mọ náà tí ọjọ́ sẹ́. ńgbà tí ìṣèpọn fẹ́ fọbọ́ nú ẹ jẹ́ máa bọ̀ abẹ́ rí yín ni. Kò sọ́mọ náà tí ọjọ́ sẹ́. ẹ ṣeun ẹ dákun àdúgbò ilẹ̀ ń gbé. Sáwà. bẹ́ẹ̀ ni. Ọlọ́run ló ní ilẹ̀ àtẹ̀kù rẹ̀, àwa la ní àdúgbò tẹwà. ẹ sọ fún wa ó yẹ kó lè ṣe. ẹ dákun afẹ́ bẹ̀yìn iṣẹ́ kan ni à ń wá ọmọkùnrin kan àwa ń wò pé òun náà ni. òun ni kì í ṣe pé òun gẹ́gẹ́ ni. kí àkàwé ní pé àwọn òbí àwa nìkan lè má fẹ́ lè ká lè dá a mú. nípa ti dàgbà wọn bá. ká rẹ̀ yín lọ́wọ́ àti múyàn. ẹ ti mọ ní tá a fẹ́ ṣe ṣe lè àfọ ìlówó ẹ fọkànbalẹ̀. àkọ́bọ̀ fẹ́ dé. Iṣẹ́ táwa jogún ni. Tó ya wèrè tó bọ̀ ni. Bàbá mi a máa mú wèrè. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ìyá mi iṣẹ́ wèrè múmú yìí ni wọ́n jẹ́. ẹ padà sọ gbogbo ìtàn fún wa. ẹ kàn já wá bá ṣe rí. ṣe rí bó máa ń dá ọgbọ́n kan àmọ́ bó ti jọ́ máa lọ́wọ́ ó ṣá ni. Ẹ mọ̀ sóńbẹ̀. Ẹ má bọ̀ wá. èmi wá ń wò wípé ní bàbá tiẹ̀ ṣé bẹ́ẹ̀ tí ń múlò àgbàlagbà yìí náà lèmi ń wò pé ṣé agbára yín ó ka. Ẹ farabalẹ̀. ó ti dìde o. Ẹ farabalẹ̀. Ìzègò. àṣàkúrò ọkàn sọ pé ọmọkùnrin yàrá mú jí ni wèrè délé yìí. kì í ṣe ìrì báwo náà sẹ́ ọmọkùnrin ọkàn láàmú. tó mú àtìkò wá ní. à ń lọ náà ni. Tètè máa lọ lé ni. lọlé bò wá sanwó yín ẹ̀sùn síwájú ẹ̀ mú. ó tẹ̀ ẹ̀yẹ kan mú kẹ́ fi lé wa lọ́wọ́ ni kò tí ń tọ́ lágbá bẹ́ẹ̀. ti wà níbi tí ó ta báwọn ẹja gidi rẹ̀ ṣé tẹ̀yìn bá mú lọ́wọ́ wájú ẹja wà dúró àwa bíi ó yá ẹ̀dá kò sọ lọ́rùn. Ẹ ti sùn. kílẹ̀ Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lèyẹn fi mú wèrè o. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lèyẹn fi mú wèrè o. Ẹ má họ. ìjà ṣáṣá ni. àwa náà dà lọ sí ó ní káàdùn. ẹni ọyá sọmọ. sọrí àtàkùrọ̀ bóyá kí wọ́n rẹ̀ gbọ́ ẹ̀mbẹ́ òjò ṣẹṣẹ eléyìí ṣe alámùdíjà lé ìbò ní gidi. Ẹ má bọ̀. àjà ṣáwáṣá ni. sáwà sáré àwọn ọjọ́ ẹ mọ ọ̀nà kìíní. ọyá sọmọ. ọyá arẹwà. òbí wọ́n ṣáàtì mú ṣáàtì ní kókó ẹ bó lẹ ti ń ṣe ìjà rẹ. àtàkùrọ̀ àní ẹ mú arẹwà ìfẹ́ bò ti ṣe yìí. kí ọkọ pẹ arẹwà ìwọdà arẹwà ó rí mú. arẹwà. bàbá tó o ní sanwó sẹ́rẹ̀ fún. ẹ sọ sílẹ̀. ní sanwó sẹ́rẹ̀ fún bó ti ṣe yìí o. arẹwà. o ní gbowó. jamọ arẹwà. Súnmọ́ bí arẹwà ló kọ rẹ̀ súnmọ́ arẹwà dá má lọ. kí ni ṣe ọmọkùnrin lé gúrúùpù ìgbìmọ̀ tani bá mú yàn ẹbí ti ṣe. wèrè lágbèsè fún o. tó àti ká mọ̀ sẹ́wọ́ fún ọmọ ni. Wo bó ṣe lọ ni ò ní dé. ẹ̀rẹ́ rí burúkú dẹ́pẹ́ la ní ọ̀sẹ̀ rẹ̀. filẹ̀ ṣáàjò ṣe wèrè tó fẹ́ ṣe tẹ́ rí ẹ̀ burú lórí rẹ̀ ó burú lónìí. Ò ní dé o ọba ìjẹ tèmi jẹ́ tèmi wò pé mi ò bá wọ sọ̀rọ̀ ó gbọ́ mọ̀ lọ. Ẹ wò ó àtẹ̀yìn àtòun ọlọ́wọ́ bá yín yanjú gbogbo tó wà nílẹ̀ níbi Olúwa ràn mí lọ́wọ́ dé. nígbà tẹ́ ẹ̀ mọ̀ pé ẹ ṣiṣẹ́ ìgbà tẹ́ ẹ rí mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ kí lẹ sọ pé ẹ ṣiṣẹ́ fún. ọba dìde èmi kò tún gbà lọ́yọ̀ kan sí. èyí rẹ̀ burú ó lò sí lélẹ́yìí. ó ní
ìrànlọ́ dédé ní. Àbọ̀lọ́ tí ni. Àwùjọ yẹ ẹ̀bùdá rẹ̀. Obi ìdáàbò ẹ̀yà bọ́lá filẹ̀. Àṣé. Ẹ̀yin ni ẹ̀mí. Ṣé kí wọ́n mọ̀ pé dídè ní? Wọ́n ló ti dá pè. Ẹ̀yin Ṣé mi rò báyìí? Bó láti ṣe ọmọ yìí ti sá lọ o. Àdájì ló mú dání kò ní àdá lọ́wọ́ ńgbà oṣù dọ́dọ̀ wa ó ti ládàá o. ẹ̀ rírí ibú. Kò fẹ́ yẹ ọ́ ni. Àbọ̀ ìyá wèrè kò fẹ́ jà fún ilé. Lọ́rọ̀ pé Bọ́lá ẹ̀mí. sọ náà ó sá lọ mọ́ wa lọ́wọ́. Ntí ò wá já rí mú ojú àdá. No, hold on. Arẹwà sá lọ mọ́ ẹ lọ́wọ́. Ó sá mọ́ yín lọ́wọ́. Àwa méjèèjì